Adiitu Olodumare. Òkúta tí ó yọ orí sókè díẹ̀díẹ̀ wà gbogbo tí ènìyàn lè tọ̀ kí ó tó dé orí òkúta yìí. Àwọn ni òun náà lò dé ibẹ̀. Ó bá fi ìwọ̀ rẹ̀ sí omi. Bí ó ti jókòó lé òkúta tí ó na ẹsẹ̀ síwájú tí díẹ̀ nínú àtẹ́lẹsẹ̀ rẹ̀ wà nínú omi. Àfi ìgbà tí ó wo kinní kan tí ó ń bọ̀ sí ibi ẹsẹ̀ rẹ̀. Wéré ó fa ẹsẹ̀ sí òkè. Ọ̀nì ni. Ṣùgbọ́n síbẹ̀ ọ̀nì tún ń gbé ẹnu bọ̀ háńhá. Àdììtú bá ju ìdí ọ̀pá ìwọ̀ rẹ̀ sí i lẹ́nu. Ọ̀nì pa ẹnu dé mọ́. Gbogbo eyín ọ̀nì wọlé sí ọ̀pá ìwọ̀ lára. Kò ṣeé fàyọ mọ́. Ó wá di pé ọ̀nì ń gbé ìwọ̀ lọ. Òun fa ọ̀pá ìwọ̀ lórí òkúta. Ọ̀nì fà á nínú odò. Ìjọ̀gbọ̀n dé. Bí ó bá tilẹ̀ fa ọ̀nì gun orí òkúta, kí ló fi máa pa á? Ibikíbi tí Àdììtú Olódùmarè bá ń lọ nínú igbó, àdá rẹ̀ kì í yà á. Nítorí ó ti so okùn agba tí ó yí kan mọ́ èkù àdá rẹ̀. Ṣe ló sì máa ń gbé e kọ́ èjìká kiri. Ṣùgbọ́n nígbà tí ọ̀ràn ti ọ̀nì yìí kọ́ dé, ó gbàgbé pé àdá wà ní èjìká òun. Ìgbà tí ó ṣe tí ó wá rántí, ó pinnu àti bẹ́ sínú odò kí ó lọ bá ẹranko burúkú náà jà. Wéré ó fò sínú omi. Òun àti ọ̀nì fi ìjà pa ẹ́ ta. Igi tí ó wà lẹ́nu ọ̀nì tí kò lè fa eyín rẹ̀ yọ lára rẹ̀ jẹ́ ìrànlọ́wọ́ pàtàkì fún Àdììtú. Ó wá kù ibi tí ó lè fi àdá ṣá lára ọ̀nì tí gbogbo ẹ̀yìn rẹ̀ dàbí òkúta. Bí ọ̀nì ti ń ju ìrù ni ó ń yẹ̀ ẹ́. Kò gbọ́dọ̀ jẹ́ kí ó kan òun kí ó má bàa gé e lára. Ìjà ńlá wá ṣẹlẹ̀ nínú ibú omi ńlá yìí. Ẹja sá lọ. Wọ́n sá pamọ́ bẹ́rẹ́bẹ́rẹ́. Àwọn jomijòkè gbogbo sá kúrò nínú odò. Bí Àdììtú ti ń mú orí ọ̀nì ni ọ̀nì ń yọ́ bọ́rọ́. Bí ó ti ń wá igbá àyà rẹ̀ ni ọ̀nì ń yẹ̀ gẹ̀rẹ̀. Omi tí ó ti tòrò gbogbo di wíwú. Ìgbà tí ọ̀nì sì wá fa eyín yọ lára igi, Àdììtú kan ìjọ̀gbọ̀n. Bí ó bá mú òkun lọ sí ìsàlẹ̀, ọ̀nì á mú òkun tì í. Bí ó wá sókè, ọ̀nì á tẹ̀lé. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀. Sísá ni Àdììtú sá jáde nínú omi. Ta ni ń jẹun tí ajá ń ju ìrù? Lẹ́yìn eléyìí, kò sí nǹkan kan pàtàkì tí ó tún ṣẹlẹ̀ sí Àdììtú lọ́jọ́ yìí. Ṣùgbọ́n àwọn ẹranko burúkú gbogbo kò ní má kọjá. Onírúurú ejò ń wọ́ lulẹ̀ láti orí ìtàkùn. Bẹ́ẹ̀ ni àwọn kìnìún ń ké sí ara wọn lórígun mẹ́rẹ̀ẹ̀rin ibùdó. Síbẹ̀ Àdììtú kò wí pé òun máa lọ. Láti ọjọ́ kejì èyí ló ti bẹ̀rẹ̀ sí okùn dídẹ láti máa fi pa ẹranko. Ó wá ọ̀nà títí. Ó rí ibi tí ihò ọ̀kan nínú àwọn kìnìún wà. Ó sì pinnu láti bá a ṣe ọ̀rẹ́. Ní ọjọ́ tí ó kọ́ bẹ̀rẹ̀ ọ̀rẹ́ yìí, àgbọ̀nrín tí okùn rẹ̀ pa ló fi bẹ̀rẹ̀. Àdììtú kùn àgbọ̀nrín. Ó kó itan méjì. Ó di ojú ọ̀nà ihò kìnìún ní àkókò ebi gan-an tí kìnìún ń bọ̀ kíkankíkan. Bí Àdììtú ti máa dé ẹnu ihò ni kìnìún jáde. Rírí tí ó sì rí i, ṣe ló ń bọ̀ gan-an láti bá a pa á jẹ. Ṣùgbọ́n kí ó tó kàn án lára, onítọ̀hún ti ju itan àgbọ̀nrín kan sí i. Kìnìún bẹ̀rẹ̀ sí í jẹ eléyìí. Kí ó sì tó wá tún parí èyí ni, ó ju itan kejì. Ibi tí kìnìún ti ń jẹ ẹ́ lọ́wọ́
Àdììtú lọ. Ibi tí Ọlọ́run tún ti máa ran Àdììtú lọ́wọ́, ó dédé rí ẹ̀wọ̀n ńlá kan he níbi tí ó gbé ń dẹ inú igbó kiri. Ó bá lọ dẹ ẹ̀wọ̀n yìí sí ojú ọ̀nà ihò kìnìún tó bẹ́ẹ̀ tí ó jẹ́ pé bí kìnìún bá ní kí òun jáde, ṣe ni ẹ̀wọ̀n yóò wọ́ mọ́ ọ lọ́rùn tí kò ní lè kúrò lójú kan. Àdììtú so ẹ̀wọ̀n yìí mọ́ igi ràbàtà kan ní ẹ̀bá ihò ẹranko náà. Ìgbà tí kìnìún ní kí òun jáde, ṣe ni ẹ̀wọ̀n wọ́ mọ́ ọ lọ́rùn tí kò lè lọ mọ́. Ó jà títí kò ṣeé ṣe. Ibẹ̀ nìkan ni ó wà, àti jẹun sì di ìṣòro gidigidi. Ibí yìí ló ti wá mọ ojú Àdììtú dáadáa, nítorí òun ló ń bọ́ ọ. Ìgbà tí ó bá ti tó àkókò àti jẹun, a gbé oúnjẹ wá. Bí ire wọ́n ń di ọ̀rẹ́. Ó di kí ó máa fi ọwọ́ pa kìnìún lára. Wọ́n jọ ń ṣeré. Ìgbà tí ó máa tó oṣù méjì, wọ́n ti di ọ̀rẹ́ pátápátá. Lẹ́yìn èyí, ó tú ẹ̀wọ̀n kúrò lára igi. Ó mú ẹ̀wọ̀n lọ́wọ́. Kìnìún ń tẹ̀lé bí ajá kiri. Ó kọ́ kìnìún náà dáadáa. Bí ó bá ti gbọ́ súẹ́ níbìkan tí ó wo kìnìún lójú, tí ó na ìka síbẹ̀, wéré kí kìnìún bẹ́ kí ó pa nǹkan náà wá ni. Báyìí ni Àdììtú bẹ̀rẹ̀ sí í ṣe sí ẹranko gbogbo. Ó bá ìnàkí ńlá kan mú ọ̀rẹ́. Kò sì sí ohun tí òun kò lè wú kúrò ní ilẹ̀ tán. Ó lè gbé òkúta títóbi, ó lè fa igi ńlá tu. Ìyàtọ̀ díẹ̀ ló sì wà láàrin òun àti ènìyàn, àfi ti irun tí ó bò ó lára bí aṣọ. Àdììtú pàápàá fẹ́rẹ̀ di ọ̀bọ, nítorí ṣe ni òun àti àwọn ọ̀bọ jọ máa ń fò láti orí igi dé orí igi. Wọ́n ti mọ ojú rẹ̀ púpọ̀, wọ́n ti sọ ọ́ di èkejì àwọn. A tilẹ̀ máa ṣe àsè fún àwọn ẹranko. Ní agogo mẹ́ta ló máa ń pàdé àwọn àgbọ̀nrín kan báyìí. A ti gbé oúnjẹ sí ìta ibùdó rẹ̀ fún wọn. Àwọn náà kì í sì ṣàìwá máa jẹ oúnjẹ agogo mẹ́ta yìí. Àdììtú gbé ọdún 7 bámúbámú nínú igbó kí ó tó fi ojú ba ẹni tí ó jẹ́ ènìyàn rárá. Òun dé ibẹ̀ nígbà tí ó di ọmọ ọdún 16 gééré. Ìgbà tí ó sì fi máa rí ẹnikẹ́ni, ó ti di ọmọ ọdún 23 dáadáa. Kò sí ẹni tí ó lè rí òun pàápàá kí ó pè é ní ènìyàn mọ́. Irun gbogbo ti kún bò ó lójú, rùngbọ̀n ti yọ ṣọ́bọ́lọ́. Ojú òun pàápàá kò yàtọ̀ sí ojú aṣiwèrè mọ́. Ṣùgbọ́n kò sí àṣírí inú igbó tí ó jẹ́ ìpamọ́ fún un. Ní ọjọ́ kan, kìnìún rẹ̀ mú un lọ sí ibì kan báyìí. Ìgbà tí ó dé ibẹ̀, eyín erin tí ó bá ju 1,000 dáadáa. Ó bá mú ọ̀kan níbẹ̀, ó ń fi tilẹ̀ kiri. Fún odidi ọdún 3, Àdììtú kò mọ̀jú pé kí òun sun ẹran tàbí ẹja jẹ lọ. Bí ó bá rí ìgbín, kí ó sun ìgbín jẹ. Bí ó rí ìjàpá, kí ó sun ìjàpá jẹ. Kò sí àwo àti se ọbẹ̀ rárá. Ní ọjọ́ kan, Àdììtú pinnu àti mọ ìkòkò. Ìgbà tí ó pẹ́ tí ó ti ń yí inú igbó kiri, ó kan amọ̀. Ó wa amọ̀ díẹ̀, ó di orí òkúta tí ó tẹ́jú pẹrẹsẹ kan. Àdììtú dé orí òkúta yìí, ó da amọ̀ lé e. Ó wá òkúta kan tí kò ju ọmọ ọlọ ata lọ. Ó bẹ̀rẹ̀ sí í fi gún un. Ó gún un títí. Ó gún un tó wákàtí 6 dáadáa kí ó tó di pé amọ̀ yìí tó àti fi mọ ohun tí ó jọ ìkòkò rárá. Ìgbà tí ó ṣàṣe, ó ṣe ìkòkò kan tí ó nípọn. Ṣùgbọ́n odidi ọjọ́ kan ló tún fi dá iná lé ìkòkò lórí
kí ó tó di pé ó lè fi ṣe nǹkan. ní ọjọ́ tí Àdììtú jẹ ọbẹ̀ tí ó fi àwo rẹ̀ yìí sè tán, nǹkan kan ṣẹlẹ̀ sí i. òǹkọ̀tàn olóyè D.O. Fagunwa, olóòtú àti olùdarí ìtàn Ọlárìnwájú Adéwùsì, onímọ̀ ẹ̀rọ ìsohùnpọ̀ Ayọ̀kúnlé Adéfuyè, àwọn ẹ̀dá ìtàn òǹsọ̀tàn láti ìpìlẹ̀ Àdììtú Olódùmarè, òbírí ayé, bàbá Àdììtú Ọlárìnwájú Adéwùsì. tó ìpàdé tún di lọ́sẹ̀ tó ń bọ̀. Àdììtú Olódùmarè. Ire o, ó dìgbà. Adiitu Olodumare.